e kaasan o e ku gbogbo gba o emi omo yin ololufe yin Dr. Muhammad Latif mo ton wa ba yin lalejo e wa nkan fidile tabi ke fidile nkan ka tun jojo yara wa ni ogbon iru ogbon o la fe kora wa loni afose akoya afose to gbona afose to gbona ila fe kora wa loni e mo gbagbe lati subscribe lati comment lati like ki esi mo ba wa share ki opolopo eyan kan le janfani se wonyi kaakiri gbogbo agba nlaye e wa dako mo fi olohun beyin gbogbo awon kan ti mo ba ti ko yin e mo try e mo gbiyanju ke mo dan o se n gbadun mi e mo dan o ogun teyan ko le ki so ogun teyan ba dan o to sise n logun awa o fun yin lofo ogun gidi en la fun yin fun iwo to ba se n darapo mo wa ni ori eto yi ori kan ni oruko mi ni Dr. Muhammad Latif eleni omeyin olohun je keyin gbogbo wa da afose to gbona bawo ni a se fe se orisi nkan meta pere ina le lo ba mi wa se n gbadun mi fun iwo to je afa tabi pastor ti o ba fe fi se sise se ko ba le je fun e share ko de comment ko like e inu fi sise fun e eri afose ta fe kora wa e lati le fi mo koya ni sugbon iwo to ba fi se ika to ba fi se ika ni agbara ni owo olohun ni agbara ni owo olohun ni agbara ni owo olohun ko ni sise fun o to ba fi se ika ko ni sise fun o ko wa le dan loju ikan ni afose ni se n gbadun mi iwo ti afose ti mo fe ko e iwo to ba fi se ka ko ni je fun o iwo to ba fi afose se ka ti mo fe ko e ko ni je fun o iwo ti o ba fi afose ti mo fe ko e se ka ko ni je fun e be ni o ri e lo ri ba mi wa eyin eyin se damo eyin ti o ba bo funra re se ti ri be eyin ti o ba bo funra re o le yi ile to bo le funra re ni e lo ri ba mi wa iwo etu se n gbadun mi se wa ri eyin yi ta ba fe se o lo ri ba mi wa ibi pupa re ibi pupa to kun e yato si ibi dudu eyin to ba bo funra re ni o ibi pupa re e fi blade abi obe e fi ha gbogbo pupa nku e fi ha eni ha danu pupa gangan la fe lo se n gbadun mi o e ha gbogbo pupa to kun e to kun e ha soju olo e wa lo ti e ba ti lo to kuna e ti wa gwa kini kan won pe ni ogunna e je kin ba sare mu wa keri e ma binu o oni e ti ri bayi ogunna to pon bayi te ba ti lo eyin tan e wa ju ogunna le lori e wa lopo lekan na ti e ba ti wa lopo e wa fi ose dudu e fi ko te ba ti fi ose dudu ko se n gbadun mi o te ti fi ose dudu ko ẹ wá kó sínú wo ẹtù ṣé ń gbádùn mi ẹ mọ gbọ ẹyìn tó bọ fúnra rẹ ẹ hà pupa orí rẹ ẹ lọ lójú ọlọ
ogona to pon e ju si e lo papo mo se po di meji te ba ti wa lo tan e wa fi ose duduko e mo gbagbe lati ba wa comment lati share lati like e si ba wa subscribe sori ikani yi ki a le mo kan si waju ni agba lowo Olorun adua wo gba Afose ti o gbona wallahi taala isuno bile mo fiti to bi Olorun bura Afose gidi eni mo nko yin seri ti e ba ti wa lo papo baun mete ta yen mejejiun e wa ko sinu wetu mo nbo da fun ti e ba ti wa ko sinu owo etu tan yan o dogun nu o wa ku gbolohun re o ku gbolohun re e mo gbagbe e ba wa subscribe ke ba wa like ke wa ba wa share se ngbadun mi lekan si iwo ti o ba fi sey to ba fi sey ka oye nikan ti o se onkankan to popo le fi se pele ko le je fun e be ni ori ewi aye wi egbarun gba ni so ise ti duro baun o ti dogun baun ijo kijo te ba wa fe lo e wa mu dani e wa pe gbolohun re se ngbadun mi e pe gbolohun re mo nbo ti ri bayi o ti dogun e wa pe gbolohun re bo na se mo pe gbolohun re oro iponju ene mo ba ina ki oro iponju ko mo ba lagbaja omo lagbaja lati se lo oro ponju ene mo ba ina ki oro iponju ko mo ba lagbaja omo lagbaja lati se lo oro ponju ko ni ba yin eyan lolufe mi ko ni bi mi na oro ponju o ni ba gbogbo wa o assalamu alaikum.